ìpè Ọlámídé aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ni mo kọ́ gbà. Ó ní oge ayọ̀ mọ́ládé orí tó ṣe é mú yangàn láwùjọ. Ó lóun lọ́kọ tó mọ̀ kí aya, ó lè jìká òun tí ó dáṣọ ó bọ́ lọ́rùn òun lé lọ́dún. Ó ní ṣe bí mo rí pọ̀rọ̀ òun tọ́pẹ́, ó sì tún ṣe déédé ọpẹ́ o. Ó wá níbi gbogbo ayé máa ń kankan tí wọ́n lọ́gọ́lọ́gọ́. Ó ní oge ayọ̀ dákun bá mi kí tèmi lọ́gbọ̀n lọ́gbọ̀n, torọ́kọ mi ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Ọlámídé aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ ní bóun kọ́kọ́ rere délé dù àfìtà òun lọ́rẹ́. Ó ní fẹ́ ayé òun ni kí n wá bóun kí, ó lọ́rẹ́ òun ni kí n wá bóun ṣàpọ́nlé rẹ̀ gidi. Ó lọ́kọ tó máa pọ́nlé aya ni kí n wá bóun gbé gẹ́gẹ́ bí ẹ̀yìn. Ó ní bàbá òun ni kí n wá bóun dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìtọ́jú. Ó ní bàbá àwọn ọmọ òun ni kí n wá bóun kí ra fábíàmọ tòótọ́ o. Ó láṣọ iyì òun ni ó, ó lè jìká òun tí ò jáṣọ ó bọ́ lọ́rùn òun ni. Àfọlábí Olúwadámiláre ni mò ń ké sí o. Samson orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Aya rẹ̀, ìdùnnú rẹ̀, bébí bù rẹ̀ ló ní wá ṣe léyìí fún ọ. Ó ní ń bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó pa ọmọ láti rákòrò títí dákòkò yìí. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó mú ọ wà láyé, tó mú ọ wà láàyè. Àjíǹde ara sì ń jẹ́ fún ọ. Aya rẹ̀ wá ní kí ọ bí ọlọ́gbọ́n Ìwọ̀fà o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀yọ́ ló pẹ́ lé o. Lé ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ọmọ àjọ wúyọ kan lẹ́nu níbi wọ́n ti ń pẹ́ kó lówó gbówó. Bí wọ́n bá dá tiẹ̀ sílẹ̀ kó máa lọ, mẹ́bí kó lè bá dápọ̀, kó lè bá dìjà, kó máa ládélé rówó mú jẹ ni. Ọ̀yọ́ ló ní ká rìn ká ṣọ́pá o. Ọ̀yọ́ ló ní ká gbẹ̀sẹ̀ kiri òun ni. Àti ṣe bí Ọ̀yọ́ láàárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkan kan. Sàmọ́ríàn aya rẹ̀ ní bóun fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi. Ó ń dúpẹ́ òré ìkẹ́, ó ń dúpẹ́ òré ìgẹ̀, ó ń dúpẹ́ òré ìfẹ́. Ó ní wọ́n gangan nìtúmọ̀ ìfẹ́ o. Ó lọ foyín sáyé òun, ó lọ fàdùn sáyé òun. Ó ní bó ṣe ń fojú fẹ́, ló ń fọkàn fẹ́, ló ń fowó fẹ́. Ó ní gbogbo ọ̀nà ló fi ń ṣọkàn gidi lórí òun. Ó ní kódà láwùjọ àwọn ọkọ tó yáàyì tó dángájíá. Ìwọ lágbádé fún ọ, bàbá Dominion. Ìwọ yóò máa lékè ṣá. Bàbá ìmọ̀lẹ̀ mi dé, ìmọ̀lẹ̀ rẹ̀ ò ní dòkùnkùn láṣẹ Elédùmarè. Kò wá sí bó ti wù kó pẹ́ láyé tó. Onímọ̀ sáré ọmọ, àwọn ọmọ rẹ̀ yan wá yanjú. Wọ́n sì gbóhùn rere ṣe lójú ẹ̀mí rẹ̀. Aya oníkú mọ́ lórí. Ìwọ fúnra rẹ̀ ò ní fa ìtàn ló gbà láṣẹ adá.